Ma tɔɔrɔ aforiti fún wa. O ma tɔɔrɔ kɛ fún wa. O ma dabi wọn kɔ. O ma dabi wọn kɔ.
awon ti mama won abi baba won a ti mama abi baba won ti won to ti pase to ti pase won to fi ma oni je oja oni je oja ni okun ebi hun oni so tita oni so tita anabi ni keta anabi ni eta sallallahu alaihi wasallam asen to ku leyin igba to biba to ku leyin igba to biba ku tan opo ju yin ta se gba won be la opo ju yin ta se nigba ti won be laye lo anabi ni to ku anabi ni to ku wa ma se sara wa ma se sara fun won lore kore loko won loko won o le wo lo da junu sara wo lo da junu sara en to si nba na bi soro e ti nba na bi soro ladugo ti won ladugo ti won omi je won ya omi je won ya won aro mi mu anabi ni e to da junu sara e to da junu sara saki yule mai ko ma fun awon eyan lo mi ko ma fun awon eyan lo mi mo kan si ma gbadu re gbogbo gba ko je sara fun ya ko je sara fo ya re Oba jase amala. Oba jase amala. Jase rice. Jase rice. Jase nkami. Jase nkami. Ti se pe e wa gbe kale tan. E pe wa gbe kale tan. E wa pe mo fi Martina si. Mo fi Martina si todo re. E lo ni o to pe fun mi lowo. E fun mi lowo. Owo ku. Owo ku ni rice ti mo gbe le. A je ko on ta e. On ta na on ta rice ni ke se sara lo se. On ta je ni o. On ta je ni o se sara. In to se to ni gba kankan. In to se to ni gba kankan na pe ni sara. Na pe sara. O wa pe sara. In ta wa so ni sara mi. In ta so ni sara mbi. Ti o ba gbonje kale. Ba gbonje kale. A ba wujo en ti a fe fun. A wujo ta le fun lo je. Ile ki la pa kile. Ile ki la pa o kile se kan be lo we. Yo fun wo le da. Yo fun mi lo wo da da. Era to ki. Era to ki meji no ba fun. Ko fi Martina. Si fi Martina. Ha fi Martina to ti. O tutu si. Si ni lo ko le ko ti rade. Yo ba de. Ajẹ wọn tẹ ti ri nù rin rẹ. Wọ́n ti ri nù rin rẹ. Lẹ́sẹ̀ káàbọ̀. Ẹ máa káàbọ̀. Ẹ káàbọ̀. Àwọn oúnjẹ táwọn ẹ jẹ fún ẹ bá dà pọ̀ fún. Ẹ bá ní dàpọ̀ fún. O sì ló ń se sàrà. O ló ń se sàrà. Sàrà kọ́ ló ń se òun oúnjẹ lásán ló ń tà. Fatakunu laha wa rasula fatakunu amana ti kan wa antum ta'lamu. Ọlọ́run ni ẹ má tan Ọlọ́run jẹ. Ọlọ́run ni ẹ má tan Ọlọ́run jẹ. Ẹ má tan Anabi jẹ. Ẹ má tan Anabi wa Muhammad jẹ. Ẹ bá ṣe bẹ́ẹ̀. Takunu amana ti kan. Adéhùn tèmi náà ṣe fún yín. Adéhùn tèmi náà ṣe fún yín. Ilé ti bàjẹ́. O ilé ti bàjẹ́ o. Ẹ lè rí gbàmọ́. Ẹ lè rí gbàmọ́ èmi náà ní Musa fún yín. Ẹyin náà sì máa pẹ́ kan tara yín. Ẹ sì máa pẹ́ tara yín lásán ni. Ìtànṣe yìí. À ń pe kalaji ní orò wa fowó lẹ̀. Ìbíkalaji ní orò wa fowó lẹ̀. Àwọn mẹ̀kúnù ni ó na. Àwọn mẹ̀kúnù ni ó na. Àwọn wo mẹ̀kúnù? Àwọn wo mẹ̀kúnù? Àwọn alùmángiri. Àwọn alùmángiri ti sàn àwọn àlùfáà ni. Ìgbà tí kápẹ́ntà ń kọ́sẹ̀ kápẹ́ntà. Ìgbà kápẹ́ntà ń kọ́sẹ̀ kápẹ́ntà rẹ̀. Àfáà wà ní lékéwù. Wọ́n bẹ lékéwù. Ìgbà bíríkì là ń kọ́ tiẹ̀. Ìgbà bíríkì là ń kọ́ tiẹ̀. Wọ́n wà lékéwù. Ngbà tí kápẹ́ntà ti bíríkì jáde. Ìgbà bíríkì náà parí ti wọn. Wọ́n gbéṣẹ́ fún wọn. Wọ́n gbéṣẹ́ fún wọn. Ṣé wọ́n lè gbéṣẹ́ ń fàfà? Wọ́n lè gbé fàfà torí ṣe wọ pápọ̀. Ọjọ́ra wọn. Ọjọ́ra wọn. Ṣe wọ ọjọ́ra wọn kò pápọ̀. Ẹ bá a sọ bá ti lè fi Kùránì máa yọ. A bá a sọ bá lè fi Kùránì. Tó fi yọnu. Gbogbo ọgbà náà máa ṣe báyìí. Ọlọ́run bá ti sàádùn yín. Yàtọ̀ sí Amẹ́ríkà. Ọlọ́run ló sínú àbẹ̀ fún yín. Bàbá àti wá sí ní kọjá Amaka. Bàbá náà kọjá Amaka. Wọ́n lẹ́yìn pé wọ́n lọ́mọ́kà wọ́n dé. Wọ́n lọ́mọ́kà wọ́n dé. Àbí wọ́n bá tán lọ sí Kaula. Wọ́n lọ sí Kaula. Wọ́n lọ sí Bada. Wọ́n lọ sí Bada náà. Wọ́n sì náwó ń bẹ̀ ní wọlé. Wọ́n náwó ń bẹ̀ wọn àlè mọ́wọ́ bọ̀ ń bẹ̀. Ibi ọ̀nà tó sí fún wọn lọ. Wọ́n ti bẹ̀ yín rárá. Orílẹ̀-èdè ibi pé yóò ṣe nǹkan rí bẹ̀. Ẹlòmíì sì rí lẹ́ra. Ẹlòmíì rí lẹ́ra. Ilé ọtí ló kọ́. Ilé ọtí ló kọ́ kò rí nǹkan rí kọ́ bẹ̀. Kílọ́ọ̀bù. Kílọ́ọ̀bù ló kọ́ bẹ̀. Tí wọ́n ti ń dẹ́sẹ̀. Wọ́n ti ń dẹ́sẹ̀ tí wọ́n ti ń mutí. Àdúrà bàbá wa mọ̀ gbà lórí yín. Àdúrà mama wa sàbìtì wọ́n mọ̀ gbà lórí yín. Ẹ̀tún wa lè jókòó eléyìí láti máa dúpẹ́. Wọ́n máa dé láti Amẹ́ríkà náà. Wọ́n máa dé láti Amẹ́ríkà náà. Wọ́n á ya wèrè kalẹ̀. Wọ́n ti gbẹ́nu òkè báyìí. Wọ́n bá gbẹ́nu òkè. Nǹkan bọ́ sí lọ́kọlọ́. Agbẹ́nu òkè ni. Kínní wọ́n fàdúrà ṣe. O ti yàyà kúyà lọ́wọ́. O ti yàyà kúyà ìgbà tí orí nǹkan rẹ̀ wọ́n bẹ̀. Dáwà Islam ló tún. Dáwà Islam lẹ gbé dání lọ. Lọ́hùn. Lọ́hùn.
Wa gba post mi koda enikan no won ti pe sodo awon baba imam won ti pa baba won ti pe enikan sodo.